ṣáyé lè tó ń ṣe. Farida. Ẹbí táwa ni. Ta ló sọ mí di báyìí? Ẹ̀yin tẹ́ fa ọkùnrin àjèjì mọ́ra tó kó parun bádìlé yín. Tẹ́tún nífẹ̀ẹ́ jù mí lọ. Nítorí àṣìṣe yín, mo wá ń ráre. Mo di jàgùdà, apààyàn, ẹni tí ẹ̀mí èèyàn kò jọ lójú. Nítorí pé ẹ̀yin fi ọkùnrin tó já yín lólè ara, já yín lólè ẹ̀mí, já yín lólè gbogbo nǹkan tí ẹ kó jọ. Ẹ̀yin, Kádíjà owó yẹn ni, ọmọ Àbíkẹ́. Ó máa ṣe o. Farida. Don't you dare touch me. And let me tell you something. When I am done cleaning your mess, you'll be gone forever.